tọkùnrin tóbìnrin wòyí ò létí ọ̀rọ̀ mọ́, tinú ara wọn lókù tí wọ́n ń ṣe. Abalájọ tọ́pọ̀ ìgbéyàwó òfin kádùnmá èèmọ̀ wọ̀lú. Kí ló fa sábàbí ọ̀rọ̀ ọ̀hún? Ẹ̀jẹ̀ abira wa o. Kí lẹ̀ ń fẹ́ èèmọ̀ pè ná? Àbẹ́ ò mọ̀ wípé èèmọ̀ lọ̀rọ̀ ìgbéyàwó tí ò kádùnmá. Èèmọ̀ tí ìrẹ́wò téyín rẹ̀ fi jóná. Òun làgùntàwò tó pàdánù eyín òkè. Alákàn réèmọ̀ ìrẹsẹ̀ rẹ̀ dàrú. Ejò réèmọ̀ ó ń fàyàwọ́lẹ̀ kiri nínú oko. Àfín réèmọ̀ ó dẹni òòṣà. Èṣùrú réèmọ̀ ó tẹ lọ́wọ́ oníyán. Ewúrẹ́ réèmọ̀ ó bọ́kọ rẹ̀ hurungbọ̀n. Ẹṣin réèmọ̀ ẹṣin ò níwo. Kí lẹ̀ ń fẹ́ èèmọ̀ pè ná? Èèmọ̀ òun ti wá wọnú ìgbéyàwó nílẹ̀ yìí. Ìgbéyàwó kò tọ́jọ́ mọ́. Èèmọ̀ òun ló fa sábàbí ìpínyà láàrin lọ́kọláya o. Ẹ fetísẹ̀ yí àtàrí kẹ́ ẹ wá gbọ́ làbárè. Mo fẹ́ yànnàná ohun díẹ̀ tó ń farúkèrúdò nínú ìgbéyàwó. Ìyàwó dùn lọ́sìngín, ọkọ tó mi gbé òun là ń gbọ́ lọ́jọ́ sí. Bó bá dọjọ́ ìgbéyàwó alárédè, tọkọtaya tuntun wọn a máa ṣèlérí. Ìlérí àwa máa pe ìlérí rán níṣẹ́. Ọkùnrin lè máa lérí wípé àdáhùn ò ní lójú méjì láíláí. A ní tèmi ni mo wí o. N ò ní wojú obìnrin mìíràn táyé ó fi dọ̀run. A ní bọ́mọ dúdú bá dúdú tó fi run sadé sórí. Tọmọ pupa sì pupa tó fi rọ̀gbọ̀dọ̀ ṣẹwà. Kódà bó lọ́yàyà tó tún pè jí ẹ̀rín kó fìdí rere kó fi jálẹ̀kẹ̀ sọnù. Èmi ò ní bá wọn wò lẹ́ẹ̀mejì. Mo ti rí ọgbójúlé n ò jẹ́ débẹ̀ ní tèmi. Bóbìnrin bá sì wò mí sọ̀sùn tó fìfẹ́ lọ̀ mí, máa jẹ́ kó yé pé kò sọ́nà níbẹ̀ rárá. N ó jẹ́ kó mọ̀ wípé ẹni tí ń tọṣẹ kò jẹ́ pọ́nwọ́lá. Adẹ́tẹ̀ ò ní fi kàìnkàìn bàbá ẹ̀ wẹ̀. N ó tètè jẹ́ kó mọ̀ wípé ikú nìkan òun ló lè gbaṣọ lára ewúrẹ́, pé ó dijọ́ tájẹ́ ò bá sí nílé kẹlẹ́bọ́tọ̀ kó tó lè gbẹ́rù rẹ̀ lórí gẹ́ngẹ́. Mo sì mọ̀ pọ́kùnrin mìíràn n ò ní ṣaláì pè ọ́. Ṣe bójú òníra rẹwà kó má kí. Mo ti ṣetán àti dáàbò bò ọ́ lójú gbogbo wọn. Bí kìnìún ló lajù ló bá táwọ́ sí mi níyàwó, kó yára múra ìjà gírí. Bí mo bá wá ti bẹ̀rẹ̀ ọ̀run, ó dájú ọ̀run rere ni. Bẹ́ẹ̀rin lákàtàbú òun ló bá táwọ́ sóbìnrin mi, kó yára mọ́wọ́ ìjà rẹ̀ dáindáin ni. Àní bí mo bá ti bẹ̀rẹ̀ ọ̀run, ọ̀run rere ni mò ń lọ. Ó dájú iye orúkọ mi ò ní parẹ́ láéláé. Èmi ò ní fààyè sílẹ̀ kẹ́nikẹ́ni ó ráyà mi fín. Ìgbà tí bá ń bẹ lóde òun là á sọ. Ìgbà tí ń bẹ níta òun là á lò. Bí Ṣàngó bá ń jà lágbègbè, ẹni bá mú kòkò lójú adóṣù, onítọ̀hún yóò kàn yọnu gidi ni. Ọkọ ìyàwó sì lérí, aya rẹ̀ náà ń ṣe. Ìlérí asán, ìlérí òfo. Ìlérí tí wọ́n ń ṣe tí kò dódò okùn. Ọjọ́ ò tọ́jọ́, ọjọ́ ò tọ́jọ́. Lẹ́yìn ìyàwó alárinrin táyé gbọ́ tí ọ̀run sì mọ̀. Ìgbéyàwó tí gbogbo ayé ròyìn rẹ̀ káàkiri. Ìgbéyàwó tí wọ́n ròyìn rẹ̀ títí tó fi dájú lé ọ̀run. Ọkọ wa bẹ̀rẹ̀ sí ní rí àwọn ìdí ńláńlá. Àwọn ìdí ọ̀ràn. Àwọn ìdí tí kìí jẹ́ kẹ́ni ó ṣòwò kó rérè jẹ. Àwọn ọ̀pẹ́lẹ́ngẹ́ awẹ́lẹ́wà abìdí ìlẹ̀kẹ̀. Àwọn abitan dídán bíi afárá oyin. Àwọn tí kò gbọ́jà lórí tí wọ́n ń po níbàárà. Àwọn agbọ́jà sí bàrá ìdí tí wọ́n dẹ tàkúté itan. Ọkùnrin tí kò bá sì lámójú kúrò, irú wọn á kàn jàgbọ̀n. Àdúrà nìkan ò sì rán. Kíkó rẹ ni níjànú àtàmójú kúrò òun lẹbọ. Ọ̀pọ̀ ilé tó ń túká lóde òní òun ló ń wá látọwọ́ ọkùnrin. Nígbà tọkọ ìyàwó tó bá ya àfẹ̀sẹ́kù bí òjò, bó ti ń gbáya lójú òun ló ń gbáya lẹ́nu. Gbà á lónìí, gbà á lọ́la. Bójú ọ̀hún ò bá sì fọ́ bàìbàì ni ó máa wo. Ẹ̀wọ̀ ọ̀ṣọ̀ṣọ́ tá a jẹ nínú àlàáfíà ó sàn ju yán àtọbẹ̀ ẹ̀gúsí tá a jẹ nínú ìnira lọ. Èèyàn tí yóò gbà bálé arọ sùúrù ni yóò ní. Ẹni tí yóò fún wàrà kìnìún ó ní láti ní àmúmọ́ra gidi o. Ọkùnrin tí kò ní sùúrù kó má wulẹ̀ fẹ́ yàwó sọ́ọ̀dẹ̀. Ẹ̀gà kọ́lé ẹ̀gà fẹnu ara rẹ̀ tu òní yóò padà dà nígbẹ̀yìn. Ìyá mi ní sùúrù la fi bóbìnrin gbé lọ́ọ̀dẹ̀. Sùúrù ọ̀hún olùlọ̀pọ̀ ọkùnrin ò wá ní mọ́ tó fi ń di pẹ́ǹtúká. Gbódò ń ló sọ òun ló ń fàpínyà láàrin lọ́kọláya. Kí gbogbo ọkùnrin kí wọ́n máa rántí wípé òrìṣà jẹ́ ń pé méjì obìnrin ò dénú. Owó obìnrin wúwo ó jọmọ owó alágbẹ̀dẹ lọ o. Bóbìnrin wò yìí bí wọ́n bá ti lè kẹ́fín wípọ́kọ wọn ń wò ta, kò sí bóbìnrin ọ̀hún kò ṣe ní kọ̀ nígbẹ̀yìn. Obìnrin wò yìí ò láfaradà bí àwọn ìyá wa o. Kí ọkọ láya kó ṣe pẹ̀lẹ́ kí wọ́n bá fẹkànfẹ́ náà mọ̀lá lọ́jọ́ alẹ́. Èèyàn tó ṣèyàwó alárédè tó wá lọ ń bímọ pamọ́ síta, bí irú wọn ò bá ṣọ́ra wọn ò ní pẹ́ fi kú ṣèfàjẹ́ o. Ká tó fabẹ́rẹ́ gún ọmọ ẹyẹ, ẹ jẹ́ ká kọ́kọ́ fi gún ara wa wò náà. Ohun tá ò bá lè gbà ká má fi lọ ọmọ ọlọ́mọ o. Èdùmàrè tó dá wa pọ̀ kò ṣàṣìṣe rárá. Ó yí àdániwáyé
tó fi dá wa tira wa. Bá a bá wá bẹ́ràn wí, ẹ jẹ́ ká bẹ́ràn náà wí. Ọ̀rọ̀ mi dorí ẹ̀yin obìnrin wa o. Omidan kọ́ ìyàwó ilé ni mò ń wí. Obìnrin wòyí wọn ò lè faradà yà mọ́. Bí wọ́n bá ti rí ìpọ́njú díẹ̀, wọ́n ti yára gbàgbé àdéhùn pé kú ni yóò sọ nílàjà láàrin àwọn àtọkọ. Ìpọ́njú wo lo wá rí tó ń jọ ọ́ lójú? Ìṣòro wo òun ló bá pàdé tó ń kà ọ́ láyà? Ṣó o ti gbàgbé ni? Pójú kì í pọ́ngún fógún ọdún, òsì kì í tàkàlà fọ́gbọ̀n oṣù. Bó bá ń dára fẹ́ni tó fi sọkọ, ẹjọ́ máa jayé orí yín kiri. Bátẹ́gùn má sì sọwọ́ òdì díẹ̀, má sì fà sẹ́yìn rárá. Rántí pé tibitire òun la dálé ayé, bí ìdádúró òun ló sì ní. Máa rántí pé ó ti ṣẹlẹ̀ sẹ́nìkan ṣáájú tiẹ̀. Sùúrù ni kó o ní, má fi wà ń wara kẹ́rù kúrò nílé ọkọ o. Bọ́kọ rẹ ló bá sì yarí ìyàwó pọ̀ yálé, rántí pé àgbà tí ò bínú òun lọmọ rẹ̀ pọ̀. Rántí pé ahéré ní rẹ́yìn olóko, gbèrègún òní rẹ́yìn mọ́lẹ̀. Rántí pé àgò ni ó dádìyẹ gbẹ̀yìn. Bí ìyá ọkọ rẹ ni kò jẹ́ kó rọ́dẹ̀dẹ̀ gbé, tabunú ọkọ tó ń pọ̀n sẹ́yìn àṣebi. Máa rántí ọba Èdùmàrè tí kì í gbè sẹ́yìn ìkà. Bó o bá ní kó o wàgó aláago ṣiṣẹ́, ó ṣeéṣe kó o kọkọ tẹ́gbẹ̀rún. Ó lè yan àlè tó lé nígbà o. Kó o sì tó kú, ojú rẹ yóò rí màbo. Ó kàn dùn mí, obìnrin wòyí ò gbọ́ràn mọ́. Tinú ara wọn lókù tí wọ́n ń ṣe. Bóbìnrin bá ti ń dáṣà àparò kan ò ga jù kan lọ nínú ilé ọkọ, irú wọn ò ní pẹ́ dálé mọ́ṣú. Èdùmàrè tó sọkùnrin ládé orí, ó kúkú mọ ohun tó ń ṣe. Obìnrin tí ò bá gba kádàrá, irú wọn ní kàbùkù nígbẹ̀yìn. Sí ọ̀rọ̀ mi ni èmi a sì máa sọ. Ọkùnrin lórí ní tòótọ́, ṣùgbọ́n obìnrin lọ́rùn. Bó ti wù kórí ó tóbi tó, ibi ọrùn bá darí orí sí òun lórí ń lọ o. Bóbìnrin bá ti níwà ìrẹ̀lẹ̀ tó sì mọ ká pọ́n ọkọ lé, irú wọn ò ní rèrè ọkọ jẹ o. Obìnrin tí kò gbọ́n, ìyàwó tí kò lérò, irú wọn ò ní bọ́kọ figagbága. Obìnrin tí kò bá ní sùúrù, irú wọn ti ṣe lè rèrè ọkọ jẹ. Kò sẹ́ni tí kò mọ̀ wípé ojú kan ṣoṣo làdá ní tí fi roko àròjẹ. Idà tó ní méjì ogun la fi ń jà. Bẹ́ẹ̀ bá rí ìyàwó tó ń sọkún àìníbùdó, ó dá mi lójú irú wọn sọ̀wànù ni o. Obìnrin sọ̀wànù ó lóun mórí ọkọ wáyé. Ọ̀pọ̀ nínú ìyàwó ilé ló tó ń bẹ tí kò lè mára dúró. Bí wọ́n bá ti rọ́kùnrin àtàtà níta, wùrúwúrú á jẹgi. Gbogbo sànmàrí olóńtogi sí wọn ládògán. Sọ́kọ lóbìnrin tó lè gbọ́rú ẹ̀ kó má gbarata. Bọ́kùnrin ò bá múra gírí kó sì lákìyèsí, irú wọn a máa fọmọ ọlọ́mọ sọmọ o. Púpọ̀ nínú ọmọ tóbìnrin wòyí bí sílé ọkọ òun ni kì í ṣe tọkọ rárá. Ta ló lè rírú èyí tí kò ní síwàwù? Èwo sì tún ni tóbìnrin ẹlẹ́jọ́ wẹ́wẹ́. Obìnrin tó bá ti lẹ́jọ́ létè bí ẹyẹ ẹ̀gà àti pẹ́ nílé ọkọ wọn a máa nira o. Tírú obìnrin bẹ́ẹ̀ yóò fi rògbésí ayé ẹ̀mẹ́jọ́ kò ní mọ̀. Bàbá mi ní obìnrin tó bá ti lè rojọ́ jù, wọn ni ká yẹra fúnrú wọn. Ẹnu òrófó òun ni yóò padà pa òrófó. Ẹni tó bá ní ìmọ̀, irú wọn máa ń dín ọ̀rọ̀ wọn kù ní o. Owó sì tó ṣe pàtàkì, owó ṣe kókó. Èèyàn tó ń fọwọ́ lálẹ̀ láì lówó lọ́wọ́, oko ẹ̀tẹ́ onírú wọn ń lọ o. Àpọ̀jù owó ò sí. Owó púpọ̀ kì í pànìyàn lẹ́rù. Ajé tí ṣàbúrò rẹ̀ gbọ́n, owó tí sọmọdé bàbá. Láì sówó ọjọ́ orí ò wúlò. Bó o bá nínú ire tó lówó lọ́wọ́, inú òun ò ní pẹ́ dàrú. Àbùkù sì jìnnà sẹ́ni tí ò ní sẹ́ńjì lápò. Gbogbo àrùn òun ló ń sẹni tí ò lówó lọ́wọ́ jàre. Dìndìnrín ènìyàn òní yóò sọ wípé títowó báwo. Àmọ́ o, bóbìnrin bá ti fẹ́ràn owó jù, irú wọn ò lè gbélé ọkọ pẹ́. Ọ̀bùn ràìrà òṣùwọ̀n. Bóbìnrin bá ti lọ́bùn, ó ti ṣe lè gbélé ọkọ pẹ́ ọjàre. Afíjúwọjà wọn rìn gbẹ́ndẹ́kẹ́. Ọ̀bùn ràìrà ìwọ́jà wọn apá síọ̀síọ̀. Kò sọ́kùnrin tó fẹ́ fọ̀bùn sáyà o. Obìnrin tó ń lérí lọ́ọ̀dẹ̀ wípé bọ́kọ ò bá sí ohun tó ń fẹ́, òun ó sì dé gbádàgbọ̀n, òun ó padà sílé bàbá òun. Ò bá béèrè lọ́wọ́ àwọn tó ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ sí, púpọ̀ nínú wọn ti mọ̀ wípé ọ̀run a máa wọ ni o. Ọ̀pọ̀ ìgbéyàwó tó sì tún túká lóde òní, ẹ jẹ́ ká bi lọ́kọláya léèrè wípé níbo ni wọ́n ti kóra wọn. Bó o bá rebi ijó tó rọ́kọ mú wálé, bó o bá rebi àsè tó mú yàwó bọ̀, àfi ká máa funra ni. Àfàìmọ̀ nílé tá a fi tọ́mọ ni ò ní kàgbákò ìrì nígbẹ̀yìn. Àdúrà òun ni wọn ò fi kásẹ̀ àrọwà mi. Olódùmarè kò ní jẹ́ ká ṣe ọkọ fẹ́. Ọkùnrin ò ní gbóbìnrin àdánwò, ṣùgbọ́n kójú mọ́ ríbi. Gbogbo ara òun lo oògùn rẹ o. A kì í wá mẹ́yìn ọ̀rọ̀. Ọláyímíká mo lè fẹ́ wìkìlọ̀ ìwà dúdú.
kí iṣẹ́ ọwọ́ mi ó sì dúdú, kí n máa múfẹ́ ìkọ̀kọ̀, kí n máa ṣèlérí tí wọn ò lè múṣẹ fábo, kí n máa ṣòwò àlè láì jẹ́ káyà mi ó mọ̀ lọ́ọ̀dẹ̀. A kì í máa rìn kórí ó má mì láyé. Ohun tí mo bá ń wí òní ẹ máa gbọ́. Ẹ jọ̀wọ́ ẹ má wòṣe mi o. Bá a bá ní káwo ti pẹ̀là ijó bàjẹ́, bá a sì tún wò ó ijó ọ̀hún ò ní dáa. Abíọ́dún òní mò ń jẹ́, bàbá mi òun ló ń jọ́ Láwuyì. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel mi. Bákan náà ẹ má gbàgbé láti máa bá mi like àwọn fídíò mi, kẹ́sì máa bá mi share ẹ̀. Lágbára Olódùmarè kò ní ṣòro fún gbogbo wa pátápátá. Ire o.